37 náà tàbí báyìí ṣọ́ọ̀bù yẹn wọ́n tó wá ti kúrò fún bẹ́ẹ̀ ni àwọn abẹ́kúnnù tó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ Ìgbòho là á bá lọ. Yorùbá no going back. Yorùbá nation lè bá lọ. Bẹ́ẹ̀ni. Àbúrò Buhari òun ló máa lọ rọ́pòlè lọ́dún kankan. Ìyá yìí tó fẹ́ àwọn alátẹ̀rù Yorùbá tó ń gbàdá jáde kọ̀ọ̀kan lọ́wọ́ wọn. Wọ́n ń gbàgbé lọ́wọ́ àwọn àgbàṣe fún kọ̀ọ̀kan lọ́wọ́ wọn. Àṣẹ máa ń wọ́n dìbò òdìbò kí dìbò tèmi. Bẹ́ẹ̀ni ẹ sórí rẹ̀. Àwọn Yorùbá ní ìlọ. Ìyá tẹ̀lé ọ̀sẹ̀ gbọ́dọ̀ yìí. Àwọn bàbá wa ni wọ́n sọ wọ́n ní pé gbogbo Yorùbá olórí orílẹ̀-èdè Yorùbá òun ni kò jẹ́ wá lógún. Afẹ́kúrò ní lẹ́sẹ̀ sọ fún wa náà wọ́n wà pẹ̀lú Nàìjíríà. Yorùbá ti wà láti ṣe nǹkan mèremère. Yorùbá ti wà àti ní fọ́ tẹlifíṣàn ṣẹ̀tọ̀ ní Áfíríkà. Yorùbá ti wà àti kọ́kọ́ wà. Yorùbá ti wà láti ṣe nǹkan mèremère. Ìyá dada. Yorùbá nation. No going back.